ẹjẹ́ kí gbogbo wa ní sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ṣé báyìí nàbí ti tóbi lọ́wọ́ wa tó náà ni? Sallallahu alayhi wa sallam. Ariwo yìí ò tí tó. Sallallahu alayhi wa sallam. Kò tí annabi náà ló ń kí tó jókòó sórí ẹsẹ̀ méjì. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Alhamdulilahi rabbil alamin. Alhamdulilahi rabbil alamin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح الموهوب لك والخاتم لما سبق ناصر الحق بالحق ولا عدا إلا صراطك المستقيم وعلى آله إياك قدره ومقدار العظيم Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Hey, mba ti gba mic ni ru awon ijoko ero ama ba mi lori awon tawe. Awon akoko mo ki Olorun. Oba to se wa ni musulumi. Oba to ni ki Ramadan yi ko ba wa laye ko ba wa laye. Oba to ni ka ma gba ba tin gba yi. Mo wa ki ojise nla Muhammad en to je si pe bi o ba san nabi ni Islam ta n se yi gbogbo bo tin rorun fun wa yi o le ma rorun to yi annabi to je olusipe gbogbo wa Allah mashallah ba wa ki annabi o wa ti awon ara lere awon sahabi ati gbogbo awa ta tele igbese re titi dojo ngbele akiyam mo wa ki ikale awon jinko awon eni olohun tin be nkale osere ori itagele mi be yan ba wa gbe mic fun mi lagbo tawon afa wa mo so pe gbogbo ita ba wi awon baba to ni lan ti wa nkale olohun je arin pe mo fi baba ote mo fi ki gbogbo kale ko wa sin ta fe wi nbi ko sin kankan ta fe so eya kan pere na ni wi mo ki wa ki wole سمعت الشيخ محمد ناصر السلاتي حلقة الشيخ شيخ الألقى أدام الله حياته الله جميع العافية أن يقوم أمين أكي ولي فأهلا وسهلا ومرحبا بكم إذا كنت بابا تجوكو إجا ستو قدا كما والو سي بيورو تنبولو Moki wale Sheikh Luqman Tefutu Hujjatul Qadiriyah. Allah ndako jami alafi ayogun. Bismillah. Eyo kon ni na de ni pe gbogbo nto ba ro po je laye. Gbogbo nto ba ro po da laye. Gbogbo nto ba ropo ni lola gbogbo nto ba ropo ni larisiki lokiki gbogbo bokiki re ba ti to je pe to ba jade ladugbo re bi won ba ti fe laso ya ara awo fun ara re oni bale gbogbo iran kan daada to ba ropo ni to ba ti so lohun be ofo ni ko je wo lokiki e kan ju ni gbogbo agbaye to wa gbagbe olohun atanabi ofo ni gbogbo nkan to gbe wa nitori kankan to da mi loju pupo ni pe bi mo se josere ori itage na ki n wa ni iwon ba tolohun bu mi lokiki bon tin fa mi laso ya un nikan lo je mi logun abi ko je pe won ba ti pe mi fun film bayi tin ba ti se won tin mo ma n bu ekun na ko je pe un nikan na lo je mi logun tawon eyan ba ti ri mi kan sa ma bu erin pe ah igbere igbe lo de yi
ki wona wa ma ke kon ma bon lowo ko je won nikan lo jo logun to wa fi olohun atanabi le a je pe ofologbe dani a je pe iyalogbe dani ojo ti awon eyan ba tin ri e ton foju kun e ti won ton wa ri e ti won fi e ki esin yen ah nkan ti se o o mo yi to kan ni nitoro olohun oba ko ni bi mi pe Abdul Lateef film melo lo se ngba to wa laye ko si to kan olohun pelu gbogbo yin moto melo lo ra ngba to nbe laye okiki to ni ni di film yen ile melo lo fi ko ko kan olohun eyo kan pere na ni obi mi ibolo ti ba islam ibode lo fi le si ngba to nbo wa tin ba ti wa resi fun olohun a je pe rada ada ni to ku eyo kan le mi ma ngba ladura bo ba ku seju kan tin ku oloju ona iko olohun mu mi ku lori aye tori ko si nkan kan mi ta tu fe lo jabo fo olohun bi o nse leyi gbogbo eyan ko ni o joko ba won baba ti joko yi gbogbo wa ko ni o soro ba won baba ti n soro yi amo ise to ba nse ta won eyan o ba ti mo mu e pe ise yi lo nse ah mo tara ise to nse yi na bi wo se nse ti e yi ma yato ah mo gba fo olohun mo gba fa nabi latare nkan ti se subhanallahi rabbika rabbil izati amma yasifun very impressive, very meaningful, and so much coincides. Alhaj Abdul Lateef Adedimeji, Eri Monti Siwasi, one Kaikaya on Lati Lady Pari, one Situaya Kurani Norona, Koda Waka Dis and Navy. A man to one load you know at this in Sabura. Sabura and one load you. Oni ma pari oro si bi pe wo to me laye ki lo rin si oni a ma fi gbogbo gba sunkun ah eyan tun tun te ku raun na Alhaji Abdul Lateef Adedimeji e ni ma para siwo amina ya allah ko se pa awon yan binu si yin o ami eko ni won se lataro ohun sami lo rin amina e ma pa mi eko ohun mo ni demo ni amina ami eragun e pa te ko ti e sami gangan Amina. Oni fi gbogbo enu sami amin amin adua yen ka lara o bet nkan to nse physics na ni amin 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 sheikh amin sheikh oni de rin lonu mo fe introduce the chairman of today's occasion e tun ba mu list award yen kin to introduce our award aki wole mc olu omo 001 Alhaj Muslihuddin MC Oluoma awon ni won wole boyi